From the news desk of Diamond 88.7 FM Iroyin, this is News on the Hour. In the headlines, federal government and labor unions set to meet on the 19th of June. Presiding judge warns against privacy breach in Stella Oduwa's corruption case. Oyo state government set up committee to review minimum wage. On the foreign scene, suicide bomber kills Taliban provincial governor. In the world of sports, Sierra Leone coach unveils squad to face Super Eagles. A very good afternoon to you, and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website, www.diamondfm.net, or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube, Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. To stay with us. Opportunity in this country. I don't lose hope. Oh my God, jackpot. Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria the only solution to your life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better. This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin. Welcome back. Now the news in detail. The meeting between the federal government and the labor unions ended with a resolution to reconvene on June 19 to agree on an implementation framework on resolutions reached. Mr. Femi Gwajabiamila, Speaker of the House of Representatives, who led the government side, read out the resolutions after the meeting. The TUC and the NLC to establish a joint committee to review the proposal for any wage increase or award and establish a framework and timeline for implementation. 2, the federal government, the TUC, and the NLC to review World Bank Finance Cash Transfer Scheme and propose inclusion of low-income earners in the program. 3, the federal government, the TUC, and the NLC to revive the CNG conversion program earlier agreed with labor centers in 2021 and work out detailed implementation and timing. 4, the labor centers and the federal government to review issues hindering effective delivery in the education sector and propose solutions for implementation. 5, the labor centers and the federal government to review and establish the framework for completion of the rehabilitation of the nation's refineries. 6, the federal government is to provide a framework for the maintenance. Still in the news, Oyo State government has set up a committee to review the 30,000 naira minimum wage to meet up with present-day realities in view of the fuel subsidy removal. Governor Seyi Makinde set up the committee at a meeting with the leadership of the labor unions operating in the state and representatives of government in Ibadan. In his remarks, Makinde said the team has a mandate to agree on a workable new minimum wage and look out for ways the state could increase its internally generated revenue, IGR. The judge of a federal high court sitting in Abuja in Yang Ekwa has warned people against sending in private messages regarding the 5 billion naira suit filed by the Economic and Financial Crimes Commission, EFCC, against Senator Stella Odua and others. Ekwa, who described the action of those sending him the private messages as an intrusion of his privacy, gave the warning after the counsel for Odua, Dr. Onyechi Ikpeazu SAN, confirmed that moves were on to resolve the matter without going through a trial. While condemning the act, Ekwa noted that his records were public documents that could be accessed by anybody after complying with public laws.
Still in the news, the Nigeria Center for Disease Control and Prevention, NCDC, has said that the country needs a peacetime health system to be better prepared for the next pandemic. The Director General of the NCDC, Dr. Ifedayo Adetifa, said this in Abuja at the Institute of Human Virology Nigeria, IHVN, and the International Research Center of Excellence, IRCE, scientific seminar. Adetifa said there was a need for the development of libraries for rapid diagnostic, therapeutic and vaccine development in anticipation of any pandemic. He said that there was also a need for the country to intensify its approaches to health promotion, disease prevention and emergency response. In Sokoto State, the Sokoto State Governor, Ahmed Aliyu, has convened an emergency security meeting over Saturday's attacks, which claimed 37 lives in the northern part of the state. Bandits had on Saturday attacked 3 communities in Tangaza local government area and 2 others in Gwadabawa local government. Aliyu, who cut short his official visit to Abuja over the attack and vowed to make the state unsafe for bandits and other criminal elements. The press secretary to the governor, Abubakar Bawa, said part of the issues discussed at the meeting was how to harmonize security architecture in the state. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We take a short time out. When we return, we bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. If you're just tuned in and joining us, you're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. Now we continue with the rest. On the foreign scene, the acting governor of an Afghan province, Nisar Ahmad Ahmadi, has been killed by suicide bomber months after the region's police chief was killed in a similar attack claimed by the Islamic State group, IS group. Security has improved dramatically since the Taliban stormed back to power in August 2021, ousting the U.S.-backed government and ending their 2-decade insurgency, but IS remains a threat. The bomber drove a car filled with explosives into the vehicle carrying Nisar Ahmad Ahmadi in the provincial capital, Faizabad. And that's it on the foreign scene. In sports news, Sierra Leone head coach John Kessler has announced a 38-man provisional squad for the 2023 Africa Cup of Nations qualifying clash against the Super Eagles of Nigeria. The encounter will be played at the Samuel Kanyondo Sports Complex in Monrovia, Liberia on the 18th of June. The facility provided by Sierra Leone in Bow City was rejected by the Confederation of African Football as it was not up to standard. The Leone Stars are currently third on the Group A table with 5 points from 4 games. And that's it in the exciting world of sport. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Federal government and labor unions set to meet on the 19th of June. Presiding judge warns against privacy breach in Stella Oduwa's corruption case. Oyo State government set up committee to review minimum wage. On the foreign scene, suicide bomber kills Taliban provincial governor. In sports, Sierra Leone coach unveils squad to face Super Eagles. Did you know that octopuses have 3 hearts? 2 hearts pump blood to the gills, while the 3rd heart circulates blood to the rest of the body. This unique circulatory system contributes to their incredible adaptability and intelligence. Now you know. Diamond FM says, believe you can, and you're halfway there. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Sani Alausa Isa. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining supreme station. To have a beautiful rest of the day.
Diamond FM, your one-stop dial. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Lọ́dún tá a wá yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. Òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ o máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ ẹ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. Ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó 450,000 naira péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Land Bank ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. Ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday June 30 ọdún ìkó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Yidi road Ìlọrin telephone 08052888552. Tí pọ́ǹpì concept developer that cares. Ó ṣe ń dún gbẹ̀mùgbẹ̀mù tó tún ṣẹlẹ̀ kẹjọ Diamond FM lẹ́ ń gbọ́ ọ tó ń dún yùgbàyùgbà. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ káàsán, àsìkò sí òní ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn ilé wa tòní. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí àtàwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fẹnukò láti jókòó ìpàdé míì lọ́jọ́ 19 oṣù kẹfà ọdún yìí. Adájọ́ ilé ẹjọ́ ṣèkìlọ̀ tako báwọn kan ṣe ń tojú bọ ohun tí ò kàn wọ́n lórí ẹ̀sùn ìpàsípààyè owó Stella Oduwole. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ tí yóò ṣe àtúngbéyẹ̀wò owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jù. Nílẹ̀ òkèèrè aládolóró kan dẹ̀mí adarí ẹkùn oníjàdí kan légodò ní Afghanistan. Lábala ìròyìn eré ìdárayá wa fún tòní, akọ́nimọ̀ọ́gbá orílẹ̀-èdè Syria lónìí ṣiṣẹ́ lójú àwọn ikọ̀ tí yóò wákò pẹ̀lú àwọn àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí wa fún àkójọpọ̀ ìròyìn ilé wa tòní. Ẹ má gbàgbé pẹ̀lú ẹ̀rọ agbọ́lórí àti ayélujára www.diamondfm.net tàbí ní àwòká YouTube Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Oladipupo Ruth Àṣàbí ló kọ mi. Ta ni mọ̀lá tó ti gbé ilẹ̀ yẹn lọ́dà sójú agbára. Bàbá Tanímọ̀lá, ẹ ti gbàgbé pé ẹni ní kílẹ̀ ayé ó da, ó nìkan kọ́ ni yóò jèrè ẹ, bẹ́ẹ̀ sì nílé ayé ò dùn fẹ́nìkan ṣoṣo. Ẹ kúkú mọ̀ pé ìjọba ò ní dáwọ́ dúró láti máa dẹ́kun dídá ilẹ̀ sójú àgbàrá tó ń fa ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, ilẹ̀ rírì, ilé dídàwó àti àwọn ìjàmbá míì tó lè tètè sọ ní di aláìnílé lórí. Ẹ sì mọ̀jà gbàgbé pípẹ́ àgbàrá máa gbé tọmọdé àtàgbà lọ. Ẹ sá fún ilẹ̀ dídà sójú àgbàrá. Ilẹ̀ dídà sójú àgbàrá kò dára, káyé fọwọ́ ara wa ṣera wa. Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ìpàdé láàrin ìjọba àpapọ̀ ilẹ̀ yìí àtàwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà tó wáyé ó ní wọ́n forí ẹ̀ sọ fífẹnukò ṣe àgbékalẹ̀ ọ̀nàgbà yíyanjú awuyewuye ọgbà bẹ́ẹ̀ ni wọ́n kéde ọjọ́ 19 oṣù kẹfà ọdún yìí tí wọ́n tún ìjókòó abẹnugan ilé aṣojúṣòfin ọ̀gbẹ́ni Fẹ́mi Gbàjàbíàmílà
tó kó àwọn aṣojú ìjọba sòdí pẹ̀lú àwọn aṣojú adarí àwọn òṣìṣẹ́ nílùú Àbújá ó ní wọ́n ṣe lálàyé ó ní irú àwọn tí wọ́n fẹnu kò sí níbi ìpàdé náà ó ní àwọn kókó méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n tẹ̀síwájú ìjọba àpapọ̀ ilẹ̀ yìí èyí tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tọ́ka sí ìpè yóò mára tu àwọn òṣìṣẹ́ lẹ́yìn tí wọ́n fa owó ìrànwọ́ orí epo yọ Gbàjàbíàmílà fi kọ́ rẹ̀ pé níbi ìpàdé ọ̀hún wọ́n tún fẹnu kò láti ṣe àtúngbéyẹ̀wò àwọn ohun tí yóò mú kí nǹkan tún dẹrùn fún àwọn òṣìṣẹ́ tí wọ́n ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. wáyé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ tí yóò ṣe àgbéyẹ̀wò owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jù iyún 30,000 náírà tí yóò fi bá ìgbà mu pàápàá ọ̀nà tí yóò mára tu àwọn òṣìṣẹ́ lẹ́yìn tí wọ́n fowó ìrànwọ́ orí epo yọ. Gómìnà Ṣèyí Mákindé ló gbé ìgbìmọ̀ náà kalẹ̀ níbi ìpàdé tó ṣe pọ̀ pẹ̀lú àwọn adarí òṣìṣẹ́ àti aṣojú ìjọba nílùú Ìbàdàn. Mákindé ó ní ìgbìmọ̀ ọ̀hún wọ́n ní agbára láti fẹnu kò mọ owó oṣù tuntun èyí táwọn òṣìṣẹ́ tó kéré jù yóò mọ tẹ́wọ́ gbà àti ọ̀nà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò fi mọ rówó pa wọlé lábẹ́nu. wáyé adájọ́ ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìkàlẹ̀ sílùú Àbújá Ìyàngẹ́kù ti ṣèkìlọ̀ fáwọn èèyàn tako àwọn àtẹ̀ránṣẹ́ tó ní àwọn kan fi ń sọ̀wọ́ sí òun lórí ẹ̀sùn ìpàsípààyàn owó bílíọ̀nù 5 náírà èyí tí àjọ tó ń fi rò mọ́ àwọn alájẹbánu EFCC fi kan aṣòfin Stella Odua àtàwọn míì. Ẹ̀kú ṣe àpèjúwe àwọn àtẹ̀ránṣẹ́ èyí tó ní wọ́n fi ń sọ̀wọ́ sí òun gẹ́gẹ́ bí ìgbà tí èèyàn ń tojú bọ ohun tí kò kàn án lórí ọ̀rọ̀ ìgbé ayé ẹlòmíì. Adájọ́ ọ̀hún ló jáwọ́ àkìwọ́wọ́ fáwọn ẹ̀dá náà lẹ́yìn tí agbẹjọ́rò Odua amòfin àgbà Oyechi Ikpeazu fìdí ẹ̀ múlẹ̀ pé ìgbésẹ̀ ti ń lọ lábẹ́nú láti yanjú ọ̀rọ̀ ọ̀hún láìkáwọ́ pọ̀nyìn ro ẹjọ́ níwájú ilé-ẹjọ́. àjọ tó ń pinwọ́ àrùn nílẹ̀ Nàìjíríà ìyún àjọ NCDC ti ṣe lálàyé wípé orílẹ̀-èdè Nàìjíríà nílò ìlànà alálàáfíà lẹ́ka ètò ìlera ilẹ̀ yìí èyí tí yóò ran ilẹ̀ Nàìjíríà lọ́wọ́ láti mọ gbáradì tako èyíkéyìí àrùn. Adarí àjọ NCDC dókítà Ìfẹ́dayọ̀ Adéfìlà ó sọ nílùú Àbújá níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan èyí tó wà fún àrùn àti ìtọpinpin onírúurú àrùn tí ó ṣiṣẹ́ lálàyé wípé àwọn ti ṣe àgbékalẹ̀ ọ̀nà àgbà kan tí yóò mú kí nǹkan rọrùn wọ̀kúwọ̀kú fún orílẹ̀-èdè Nàìjíríà àti bí orílẹ̀-èdè yìí yóò ṣe mọ gbáradì látàrí onírúurú àrùn tó bá yọjú. Bákan náà ló ní orílẹ̀-èdè Nàìjíríà nílò láti fọ̀rọ̀ náà tó àwọn amójúlẹ́jà lẹ́ka ìlera àrùn àti ìṣẹ̀lẹ̀ pàjáwìrì létí. Gómìnà ìpínlẹ̀ Sokoto Ahmed Aliyu ti pe ìpàdé pàjáwìrì pẹ̀lú àwọn elétò ààbò lórí àwọn ìkọlù tí wọ́n ṣe sí ìpínlẹ̀ ọ̀hún lọ́jọ́ àbámẹ́ta èyí tó mú ẹ̀mí èèyàn 37 dání láwọn apá àríwá tó ń bẹ ní ìpínlẹ̀ Sokoto. Ṣáájú làwọn oníjàǹdùkú kan ti ṣe ìkọlù sáwọn ìlú 3 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìbílẹ̀ Tangaza àtàwọn ìlú 2 míì ní ìjọba ìbílẹ̀ Gwadabawa. Ọgbà bẹ́ẹ̀ ni ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ó fẹsẹ̀ kan ya ìlú Àbújá níbi tí gómìnà ti jẹ́jẹ́ àti ṣe àfọ̀mọ́ àwọn oníjàǹdùkú àtàwọn ọ̀daràn tí wọ́n fi ìpínlẹ̀ náà ṣe ibùgbé. Akọ̀wé gómìnà ọ̀hún Abubakar Bawa tó fi àtẹ̀jáde náà síta ó ṣe lálàyé wípé lára ohun tí wọ́n pẹ̀kẹ́lù níbi ìpàdé náà ó ní bí ìjọba gómìnà yóò ṣe rú àwọn aláàbò lágbára. Bí ẹ bá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ àkójọpọ̀ ròyìn lẹ́wà lẹ́ńtẹ́ ti ṣe láti kàn ní Diamond 8.7 FM ìlú Ìlọrin. Ìyókù ìròyìn ọ̀hún tí lókèrè àti eré ìdárayá ń bọ̀ lẹ́yìn ìdánidúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ káàbọ̀ padà ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Nílẹ̀ òkèrè adélé adarí ẹkùn Afghanistan ní Salamat Ahmadi ti pàdánù ẹ̀mí rẹ̀ sọ́wọ́ aládòólóró kan lẹ́yìn ọ̀pọ̀ oṣù táwọn oníjàdí ṣèkọlù sí ọ̀gá àgbà ọlọ́pàá ẹkùn ọ̀hún. Àwọn elétò ààbò ẹkùn ní ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ṣe takuntakun láti ìgbà tí ikọ̀ Taliban ti gba agbára padà lóṣù kẹjọ ọdún 2021 lẹ́yìn tí wọ́n ti lé àjọṣe ìjọba ilẹ̀ Amẹ́ríkà wọlé tán tí ikọ̀ oníjàdí sì ń dúnkokò. Nínú àtẹ̀jáde ni wọ́n ti sọ di mímọ̀ wípé aládò olóró ọ̀hún
ó ní ọkọ̀ rẹ̀ kún fún àwọn ohun ìjagun olóró tó sì gbé Nisar Ahmadi sínú ọkọ̀ rẹ̀ lọ sí ẹkùn ọ̀hún. Lábala ìròyìn eré ìdárayá fún tọ̀sán òní, akọ́nimọ̀ọ́gbá orílẹ̀-èdè Sierra Leone John Kester ti kéde àwọn akọni ẹlẹ́ni méjìdínlógójì kan fún ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbà ife àgbáyé ẹlẹ́kùnjẹkùn tọdún 2023, èyí tí ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n gbà á tako àwọn ikọ̀ àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún ó ní nínú ìfọsẹ̀wọnsẹ̀ náà ó ní wọ́n gbà ó ní pápá ìṣeré Samuel Kanyodo Sport Complex ní Monrovia tó wà ní Liberia lọ́jọ́ 18 oṣù kẹfà ọdún yìí. Ṣáájú ní Sierra Leone ti pèsè pápá ìṣeré kan, àmọ́ tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù nílẹ̀ Áfíríkà kọ̀ ọ́ látàrí pé pápá ìṣeré náà kò bá ìgbà mu. Àwọn ìràwọ̀ Sierra Leone ọ̀hún ó ní wọ́n wà ní ipò kẹta ti Group A pẹ̀lú ọ̀mì 5 láwọn ìdíje tí wọ́n ti gbá sẹ́yìn. Kí n tó mú àkójọpọ̀ ìròyìn lẹ́wà tòní wá sópin, àwọn kókó tá mẹ́nu bàrí lẹ́ẹ̀kan sí i. Àmọ́ àfọyín pé ìjọba àpapọ̀ àtàwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ́nukò láti jókòó ìpàdé lọ́jọ́ 19 oṣù kẹfà ọdún yìí. Bẹ́ẹ̀ náà la mú àfọyín wípé adájọ́ ilé-ẹjọ́ ṣèkìlọ̀ tako báwọn kan ṣe ń tojúbọ ohun tí ó kàn wọ́n lórí ẹ̀sùn ìpàsípàyò Stella Odua. Bákan náà la mú àfọyín pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ tí yóò ṣe àtúngbéyẹ̀wò owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jù. Nílẹ̀ òkèrè a mú àfọyín pé ó dẹ̀mí adarí ikọ̀ oníjàdí ẹkùn Afghanistan légbodò. Lábala ìròyìn eré ìdárayá, a mú àfọyín pé akọ́nimọ̀ọ́gbá orílẹ̀-èdè Sierra Leone ṣíṣọ lójú àwọn ikọ̀ tí yóò wákò pẹ̀lú àwọn ikọ̀ àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ká tó mọ́ lọ, ẹgbẹ́ iṣẹ́ pàtàkì ta ní fún yìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ọkàn mẹ́ta ó ní àwọn ẹja ẹlẹ́sẹ̀ mẹ́jọ ní, ọkàn méjì ó ń ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀ tó ń wọ inú ẹ̀rẹ̀kẹ́ ẹja, nígbà tí ọkàn kẹta ó ń ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀ tó ń sàn yíká gbogbo ara, tí ìgbésẹ̀ yìí tó sì ń kó ipa tó jọjú nínú ìgbé ayé àwọn ẹja nínú omi tí wọ́n sì ní òye ṣe. Iléeṣẹ́ Diamond FM sọ lónìí wípé ní ìgbàgbọ́ nínú ara rẹ̀ wípé o lè ṣe é, ó sì ti dé àgbèdè méjì báyìí. Bóyá lóhunkóhun tó ń ṣẹlẹ̀ lágbègbè ọ̀dọ̀ yín tẹ́bi tó wa létí, ẹ pè sí ojú òpó tó lu já ìka yàrá ìròyìn iléeṣẹ́ wa 09160627526. Sani Aláùsá Sani olóòtú, Oladipupo Ruth Àṣàbí náà ló kọ mi. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí ìkànnì tó ta àwọn yọ̀ yìí. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Now you be the best, you make una dey hear am. Because it don't do nothing like that. Fún ìtẹ̀rẹ́ ìdárayá lọ́lọ́kan òjọ̀kan. Because it don't do. For your political talks and economic matters. Because it don't do nothing like that. Gbígbé àṣà lárugẹ, gbígbé ẹ̀sìn lárugẹ. Because it don't do nothing like that. Ètò àgbọ̀ fi kọ́gbọ́n níyà yìí o, lẹ́ ó ti gbọ́. For local news, national and international.